bá mi ẹ dákun ẹ má bínú. Wọ́n ní ojú olórí gbogbo àwọn ọba tó ti lọ tán wà nínú pálásì yẹn, wọ́n ní Olúwo ti gírèdì ẹ̀. Ṣé lóòótọ́ ni? Gbogbo tí ẹ̀dá bá ń ṣe òun ló yẹ kó ti mọ̀ pé àtúbọ̀tán rẹ̀ ó máa wà. Kò sí ohun tí ẹ̀dá gbélé ayé ṣe tí kò ní àtúbọ̀tán. Gbogbo wa là ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ ká látúbọ̀tán ire. Ẹ wá wo ibi tí ọ̀rọ̀ mi fẹ́ pín sí lọ́jọ́ tòní. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣàánú mi lọ́tùn lósì, tẹ́ ń bá mi kọ́mẹ̀ntì, ẹ̀jẹ̀ máa ń bá mi share ẹ̀. Gbogbo wa pátápátá ní àní padà jèrè tìjú. Ọ̀rọ̀ ti bẹ́ sílẹ̀ o lórí Olúwo. Ẹ bá gbọ́ nǹkan tí àwọn afọbajẹ Ìwó eléyìí tí wọ́n ń sọ nípa ọba Abdulrasheed Olúwo. Ọ̀rọ̀ yìí ṣé kò ní bá nǹkan míì jáde báyìí? Gbogbo àwa tá a jẹ́ ọmọ Ọ̀ṣun, tá a jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká súnmọ́ bí, ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí afọbajẹ àwọn tí wọ́n mọ̀ ń pa bí ọba Àwó ṣe dé orí àpèrè, àwọn tí wọ́n lè sọ bí Olúwo ṣe bẹ̀rẹ̀ kó tó di pé ó di ọba Àwó, àwọn ni wọ́n sọ̀rọ̀ tí wọ́n sì fi ọ̀rọ̀ gún Olúwo lára. Ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ wá jẹ́ ká gbọ́ o. Èmi Àràǹbarà, ó ti pẹ́ tí mo ti máa ń sọ, máa sọ, máa sì tún máa tẹnumọ́ wípé Ọlọ́run ọ̀gá ògo nìkan ni ọba alára tó ń ṣiṣẹ́ àrà sínú ara wọn. Ẹ wá wo ibi tí àṣírí Àràǹbarà tó bá jáde o. Olúwo, ọba Àwó, gbogbo àwa ọmọ Òwò, àwa ìyàwó Òwò, àwọn oníṣòwò tá a wà nílùú Ìwó, ẹ jẹ́ ká súnmọ́ bí, ẹ jẹ́ ká wá gbọ́ ohun tí bàbá afọbajẹ eléyìí tí wọ́n sọ nípa ọba Àwó. Ó yá, ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká gbọ́. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ mi, ẹ̀yin tó jẹ́ wípé ẹ ní àgbọ́yé gbogbo àgbékalẹ̀ ètò tí mo máa ń ṣe, ẹ máa ń bá mi share, ẹ jẹ́ máa ń bá mi comment, mo dúpẹ́ o. Àṣírí Àràǹbarà òun náà ni ètò ní eléyìí tí mo ti máa ń mú àwọn àṣírí ní oríṣiríṣi wá. Kí wá ní àṣírí tí mo fẹ́ mú wá lọ́jọ́ tòní? Mo fẹ́ jẹ́ kí gbogbo àwa tí a jẹ́ ọmọ ìlú Ọ̀ṣun, àwa tí a jẹ́ ọmọ Ìwó, máa fẹ́ ká súnmọ́ bí. Ọ̀rọ̀ yìí náà ó kan àwa tí a jẹ́ ọmọ Yorùbá tàtà nílé tó jẹ́ pé a mọ̀ nípa àṣà àti ìṣe wa. Ẹ wá jẹ́ kí a súnmọ́ bí. Àṣírí kí ni tí mo fẹ́ tú lọ́jọ́ tòní? Màá fẹ́ kẹ́ farabalẹ̀ nítorí gbogbo ohun tí èmi Àràǹbarà tí mo bá ń sọ, màá fẹ́ kẹ́ mọ̀ pé ẹ̀rí tó dájú á máa bẹ ńlẹ̀. Màá mú àwọn fídíò yìí wá níbi tí àwọn tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀, tí wọ́n jẹ́ àgbà wo ní ìlú Ìwó, tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa ọba Olúwo. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nípa ọba Olúwo. Ṣé lóòótọ́ ni ọba Olúwo ó fẹ́ pa gbogbo àwọn ìran ọba tó ti kọjá ní orí àpèrè yìí, wọ́n fẹ́ parun? Kí ni nǹkan tó fàdí eléyìí? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wá gbọ́ nǹkan tí ẹni tí wọ́n jẹ́ àgbà nínú àwọn olóyè, àwọn afọbajẹ ti ìlú Ìwó, ẹ wá gbọ́ nǹkan tó sọ nípa ọba Abdulrasheed Olúwo of Ìwó. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ. Ìdí rèé tí èmi Àràǹbarà tí máa tẹnumọ́, máa ní Ọlọ́run nìkan ni ọba alára tó ń ṣiṣẹ́ àrà sínú ara wọn. Kò sí ohun tí Ọlọ́run ọba mi ò lè ṣe, bẹ́ẹ̀ sì ni kò sí àṣírí tọ́ba mi òkè ò lè tú, bẹ́ẹ̀ ni kò sí àṣírí ilé tí ọba mi òkè ò lè bò. Gbogbo àṣírí tó bá ti wá dé ọwọ́ èmi Àràǹbarà, ó yẹ ká ti mọ̀ wípé àṣírí ńlá ni, nítorí Ọlọ́run ọ̀gá ògo ni ọba alára tó jẹ́ aláràǹbarà. Àṣírí Àràǹbarà òun náà ni mo mú wá. Ó yẹ jẹ́ ká farabalẹ̀, ẹ wá wo fídíò, ẹ wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ nípa Olúwo. Ọ̀rọ̀ tó ní agbára ni. Àṣírí ń bẹ nínú ọ̀rọ̀. Ó yá, ẹ jẹ́ ká wò ó. Ẹ jẹ́ ká wò ó. Bá mi ẹ dákun ẹ má bínú. Wọ́n ní ojú olórí gbogbo àwọn ọba tó ti lọ tán wà nínú pálásì yẹn, wọ́n ní Olúwo ti gírèdì ẹ̀. Ṣé lóòótọ́ ni míì mọ́ o? Ẹni tó bá ní tọ́nà pọ̀ owó òsì sílé bàbá rẹ̀, wọ́n ń bọ̀ àjíyà ẹ̀. Ní ìgbà wa ti dáyé tá a ti rí tá a máa fín, ọba kọ̀ọ̀kan ní ojú olórí wọn tí gbogbo àwọn ọba sì máa kànṣẹ̀ fún ojú olórí rẹ̀.
Olúwa o tí àwọn ọba yòókù tán bá ti ń lé wọn mọ̀ kànṣẹ̀ fáwọn kànṣẹ̀. tí wọ́n ti jẹ síwájú wọn Yẹn ni- pé wọn ò ní lè ṣìnà. bẹ́ẹ̀ni nǹkan tó wà ní pé ilé ọba pé mélòó kan ní wò bó làwọn èèyàn ó ṣe mọ bàbá tí wọ́n tọ́jọba nígbà tí wọ́n bá rí ojú olórí mọ́. Olúwa o Olúwa o Olúwa o. èyí tó wà bí bẹ́ẹ̀ sí mi ọmọ bí wọ́n ti pàtàkì kan ẹ mọ̀ bí wọ́n ṣe pàtàkì kan. ìmọ̀ but àwọn èèyàn náà sọ pé ẹ kópa tó lágbára ń bẹ bàbá. kópa tí mo rò pé mò ń ṣèrànlọ́wọ́ fún ìjọba kí ọ̀ràn ìjọba bá lè tòrò kó lè ṣe torí pé ẹni tó bẹ̀ mí iṣẹ́ kìkì mi lọ fi jọba ẹ̀mí ò tọ́ lóní tí o mọ̀ pé dìgbò lúgì. Ifá tó tẹ̀ wò Èyí Ọ̀bàrà àwọn ilé Òtúání. Arẹ́gbẹ́ Ọ̀bàrà Òtúání òdì òdì ni wọ́n wúre wò ó. Tẹ́ ẹ bá dé pópó wọn á ní káwọn òkú tọmọtọmọ. Ewé àjàalẹ̀ kì í rú ọ̀ràn tá a mọ̀ tẹ́lẹ̀ kì í boni lábo adífáfá ti mọjọ àtìmọjọ ló ṣàwọ báwa ti ń ṣe Ọ̀ṣun àtìmọjọ ló ṣà wọn níwò. Ẹ rí ọ̀rọ̀ ọba Olúwo Ràṣídì Olúwo kò yẹ kí ó jọyàn lójú. Olúwo ti júwe ara rẹ̀ ó ti sọ orú èèyàn tó ń jẹ́. Ìkíní náà Ifá tó tẹ̀ wò Ọ̀bàrà Òtúání. Ọ̀bàrà Òtúání òdì òdì ni wọ́n wúre wò ó. Tẹ́ ẹ bá dé pópó wọn á ní káwọn òkú tọmọtọmọ. Ewé àjàalẹ̀ kì í rú ọ̀ràn tá a mọ̀ tẹ́lẹ̀ kì í boni lábo adífáfá ti mọjọ àtìmọjọ ló ṣàwọ báwa ti ń ṣe Ọ̀ṣun àtìmọjọ ló ṣà wọn níwò. Ẹ tó bá fẹ́ kóun yè yóò wá sọ pé ìwà kí n kú o kó tó bẹ́ẹ̀ ní kí n kú. n tí ó sọ fún òòṣà yẹn nìyẹn ìdàkejì ẹ̀ ní òòṣà ó dá padà n tí sì sọ ni pé kò kí iye. òdì òdì ni ẹ ń súre wò ó. Tẹ́ ẹ bá dé pópó wọn á ní káwọn òkú tọmọtọmọ. Tí ọba Ràṣídì bá ń ṣe nǹkan lódìlódì kò jẹ̀bi. kò jẹ̀bi. Alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ó jẹ́ aṣojú wọ́n ń gbowó fún un láti ilẹ̀ Lárúbáwá. Iṣẹ́ owó tó gbà ní í ṣe gbogbo kẹtẹkẹtẹ tí ń wí tí ń tọ òdì iṣẹ́ owó ní í ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ẹ̀yin náà wo bó ṣe ń lò gbèsè ayé rẹ̀. Bí èèyàn bá ti mọ mẹ́tẹ̀ẹ̀ta kò sí ọ̀rọ̀ tó bá Olúwo lè sọ tó yẹ kó jọyàn lójú. Kò yẹ kí wọ́n máa ka ọ̀rọ̀ ẹ̀ sí ìyún dúró ń bẹ̀. Àtàrí ọba nílẹ̀ tí ẹjọ́ èèyàn bá bọ̀wọ̀ fún àṣà fún ìṣe rẹ̀ kò ní máa ṣe gbogbo nǹkan lòdì sí ìran nǹkan àtìrọdíran rẹ̀. Ẹjọ́ bá sì ti sọ pé ará ajọ́ ń gọ̀ àtìrọdíran bàbá ẹ̀ ní mú. Nígbà tí èèyàn ò bá ti bọ̀wọ̀ fún èèwọ̀ wọ́n ní èèwọ̀ kì í lọ igbè kámọ̀ níjọ́ tó bá dé inú ogun. Ọmọ tí bàbá rẹ̀ kú ó sì ní òun lòun ó sùpò ìyá òun. Èyí ti rí àwọn àbúrò bàbá rẹ̀ ń bẹ́ náà ń lára òun ó sì á sùpò ìyá rẹ̀ lòun ó sùn ó sì súyà rẹ̀ ló gbà ariwo pọ̀ ẹ fi ilẹ̀. Ìyá rẹ̀ tó bímọ 5 fún un. Àwọn èèyàn wá ń wò pé ṣé nǹkan ń bẹ tí ń jẹ́ ìwọ̀sán kò sí. pé tó bá jẹ́ pé èèwọ̀ wà ní ṣé kí lè wọ̀ wò tó fi bí tí ìyá ẹ̀ fi bímọ 5 fún un. Èèwọ̀ gan wá jáde níbi tí ẹgbẹ́ ń tayò ó lóun èsè tán tó ń béèrè ni. Nígbà tí ó yá nígbà ó sì jẹ́ pé iṣẹ́ oko ni ẹ máa ń ṣe láyé ìgbà náà ló bá lóko ó kó àwọn ọmọ wọn pé àgbè ẹ lọ pọnmi wá kí wọ́n tó dáná iṣu tán ká ṣe. Ìwọ wá lọ dúró ní odò bí ọmọ ti agbègbọn mi báyìí ìwọ bá tẹrí ọtẹ ọmọ yẹn rì odò bá gbé yẹn lọ. odò gbé lọ. Kò ì tó dé ní ẹnìwọ náà lọ́ba èkejì náà lọ. Ìgbà tí ó dé etí odò agbè nìkan lórí pọ̀ náà tún ti tẹ agbègbọn náà ìwọ tún tẹ ọmọ 5 ìwọ tẹrí.
níjọ́ kan níjọ́ kan náà ìyá wọn amọrẹ táyé ọmọ tí wọ́n ṣe ní padà tí wọ́n ṣe lódò. pé náà ti tẹ ọsẹ bá ìwọ tó tẹ rí. ìwọ wá dá ẹjọ́ àwọn mẹ́fẹ̀ẹ̀fà. ìyẹn máa gbé àṣé ìwọ ò tí ì ṣe tán ní wọ́n fi máa gbé ìwọ ìlò ìgbìkámọ́ tẹ́nìkan bá ń ṣe nǹkan tí ń pé kò dáa tí ọ̀já wọn bẹ̀ fi sáfìlẹ̀. tí ó bì ní ó béèrè. kò tí ìyá ni ìwọ ìlò ìgbìkámọ́. ṣé rí ìdí tí wọ́n fi máa ń pé ọba yìí sí àtàrí ilẹ̀ láì ìgbà wáṣẹ̀ ẹni tí ó bá jọba tí ẹ bá ti bí báyìí ni àmì ó ti wà lára rẹ̀ pé ẹni tí ó jọba ni ó ní nǹkan tí ó wù láàrin orí rẹ̀. ọba kan sì sọ fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rúnmìlà ló wá ń ṣe fá tí kinní yẹn ò fi máa jáde mọ́. là á fi lè dá àmórí afọ́jú lẹ́gbẹ́ àmórí alóyè ojú lásán báyìí ò lè dá èèyàn mọ̀ pé tó bá yà wọ́n sì jọba o. ṣùgbọ́n wọ́n máa ń mọ̀ nígbà ìwáṣẹ̀ tó wá ti rí nǹkan yẹn lórí rẹ̀ tó bá ti rí kinní lórí rẹ̀ wọ́n já ọba àtìgbà náà wọ́n ti máa kẹ́ àtìgbà náà wọ́n ti máa ṣe lọ́jọ́ wọn ò ní jẹ́ ó jáde wọn ò ní jẹ́ ó ṣe wọ́n mọ̀ ṣe wọ́n fẹ́ mú kinní kan wọ́n bá mú. nígbà tí wọ́n ti wá jẹ́ kí kinní yẹn adé tí ọba ọ̀kọ̀ọ̀kọ̀ dé gẹ̀rùn Ọ̀rúnmìlà ló dé adé fún ọba pé ọba yìí jáde pé wá rìn lọ kó o ṣe ọlá tìlù tìfọn kan lù ọ wá rìn lọ wọ́n lù wọ́n fọ èrè wọ́n ní ọba ń rìn ìjà o ọba ń rìn ìjà o ọba ń rìn ìjà o ọba yìí jáde tẹ́lẹ̀ wọ́n ẹ̀ lọ ọbì kankan. ìdí tẹ́ ẹ fi pé kí ọba tẹ́ ẹ bá bí sọ́kò èmi ètò obìnrin náà. kábíyèsí. tí ọba wọ ayé òun nìkan ní ọjọ́ ọkùnrin. ní gbogbo ibẹ̀ yẹn nílùú yẹn òun nìkan ní ọjọ́ ọkùnrin. níjọ́ tó wáyé yẹn. kíní àmì yẹn ó sì wà ẹ fi mọ̀ pé ẹni tí yóò jọba ni. olúwa o. ní tí àwọn bàbá wa tí wọ́n fi ń ṣe ìdí tí wọ́n fi ṣe ọba lọ́jọ́ nu pé ẹni àmì. so bóun ṣe ń ṣe àtàrí lẹ́yìn nísìn ó lè má ṣe ní nǹkan kan torí pé kò gba gbogbo ìlànà yìí wá. kò gba ìlànà yẹn wá. àwọn míì ojú ilé ni ẹ bá wọlé àwọn míì àgànná ni ẹ fò wọrọ. tí ẹ wá lè fi ẹni tó gba ojú ilé. tọ́jú pé gbogbo tí wọ́n kó sílẹ̀ lẹ̀ ló ti rí kó tó débi tí ń lọ. pẹ̀lú ẹni tó àtẹ̀jọ́ kan fò bọ́ọ̀lẹ̀. kọ́rọ̀ ọba Olúwo ṣe rí nù. kò ní ètò ẹ̀rọ kọ́rọ̀ rẹ yẹ kó máa jọ kò yẹ kó jọyàn lójú fún ìdí mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ tí ẹ̀ bá ti mọ̀. kò yẹ kó jọyàn. ọ̀rọ̀ rẹ̀ ò yẹ kó odi ni wọ́n máa ń ṣe nǹkan ìwé ti wà ń bẹ̀. olúwa o. ọ̀bàrà òtún á ti sọ. ó ṣe rí nù.